A kú ọdún o. A sì kú ìyèdún. Ẹ ò gbé mọ́tò fi lọ́dún lọ. Pé omi yìí kì í ṣe omi gidi. Bẹ́ẹ̀ ni. Mo àyìnká tí àwọn ọ̀pẹ̀lẹ̀ mi règún káfíńdà mi lóru mọ́jú. Nígbà bí omi yìí ṣe wáyé ẹnikẹ́ni tó bá kú níbẹ̀, ó di ọ̀rọ̀ alákejì. Omi yìí ti di ẹ̀wà fúdù o. Ìdí ẹ̀gbọ́n mi abẹ́ ẹ̀gbọ́n mi. Bí èkúté tó gbọ́gbọ́gbọ́ fún toko. Ẹ̀yin aráàlú o. Kábíyèsí. Ẹ̀yin aráàlú o. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí Olúawo wí? Omi ti dèwọ̀ láàrin ìlú o. Ṣé ẹ ti gbọ́? Bí ìgbọ́dọ̀ rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó máa wá pọn mi yìí mọ́ o. Ṣé mo wíire àbí mi wíire? Kábíyèsí. Kí ló dé? Apẹ́ gbogbo ẹ̀. Nínú ìlú náà, kí ló ṣẹlẹ̀? Nínú ìlú yìí, fún aláàrí lẹ́pa kókó tó ti bẹ lórí ayé ẹgbẹ́ ayé gorí omi, ẹgbẹ́ ìjà. Ẹ tí mọ̀ gángan àìsẹ̀jọ bẹ̀rẹ̀ ní nínú ìlú náà. Ó ti dàbà. Kábíyèsí. Èsì ṣe ẹ̀bínú pé mo rí ní. Kí ló ṣẹlẹ̀? Ọdún omi dán. Sọ́wọ́n náà wá wá ní. Ọdún náà pé wá. Adúrú ò lè pẹ́ yín, èmi ò bẹ̀ kò lè pẹ́ yín. Èmi ò bẹ̀. Balógun. Ibẹ̀ ẹgbẹ́ sọ gbúgbú ni. Wọ́n máa tún ọmọ. Wèé bẹ́ẹ̀ ni kábẹ̀sí. Ẹ̀yin nínú ìlú yìí, ẹ pọ́ ọmọ mi. Àgbàdo bẹ́ẹ̀.
ìgbà náà. Kábíyèsí o, kájọ pẹ̀lú ojú bàtà pẹ́lẹ́ ọdẹ o. Kábíyèsí, èmi ló dé. Ó gbọ́ kẹ́bí ọ̀hún bàbá balógun wa, ó wá kẹ́ láàfin. Bẹ́ẹ̀ bó ṣe rí, ṣe ló débí, ló bá bínú, ló faraya, ó náà mọ òun kú. Sọ̀rọ̀ tí òjò ọjọ́ sí un. Bẹ́ẹ̀ni ká ní báwọn èèyàn ò gbọ́dọ̀ pọ́n mọ́. Ó ti dè wọ̀. Ọ̀rẹ́ lọ pé tóbi dọ̀kú ló bá dé ló bá faraya ló bínú. Àmọ́ mo jẹ́ kóhun náà mọ̀ pé kábíyèsí bá lóhun gbogbo ni. Kábíyèsí sẹ́yìn òun ló wá ń rò nínú. Iye ní gangan ló jẹ́ ìrònú fún mi. Kábíyèsí balógun olóògùn. Olóògùn. Balógun òní gangan. Gbogbo ewé tó máa jẹ́ létí odò yìí nígbà pé òun ló balógun pẹ̀lú ògùn olóògùn. Kábíyèsí mo dá yín lójú. Èmi àkàtà yé iye ìkíní burúkú ẹ̀yà kẹjàkẹ́. Kábíyèsí ẹ̀yẹ fèmí àti balógun kalẹ̀. Ẹ̀yẹ balógun kalẹ̀. Balógun kábíyèsí ẹ̀ẹ́dẹ̀lẹ́ gbọ́. Nípa balógun ó wà lẹ́nu mọ́ ẹ̀ẹ́dẹ̀lẹ́ gbọ́ kábíyèsí. Kábíyèsí o. Balógun. Balógun. Ìwọ́de. Ayọ́mọ̀kú o. Olóra Yorùbá dùn gbọ́nà lèmi náà. Ìwọ ọmọ gẹ́gẹ́ ọmọ kékeré ló ṣe ọ́. Ìgbà wo ló gbá sí ẹ̀wọ̀? Ìwọ ṣé mi ó wá. Wọ́n lọ lẹ́nu mọ́kàdé fúlàfin. Èmi ni. Ìyàwó jẹ́ ọ́. Ó sì kàn nínú lọ. Bẹ́ẹ̀ ni. Bóde ìjà rẹ̀ kù ní ọkùnrin mẹ́ta dé ní mẹ́ta mo jà mẹ́ta mo fi sẹ́gun méjìlélọ́gbọ̀n. Ìwọ ṣé mi ó mọ̀ mí ni. Balógun. Balógun ọdún ìfàgẹ́. Aló tẹ̀ ọ́ lódù. Èmi mọ̀ ní. Èmi bá wọn délé fún àwọn délé Ọ̀gún mo délé Ọ̀rúnmìlà. Mo délé gbogbo wọn gbogbo ọ̀nà pè mí pẹ̀sẹ̀ wọn ní o káàbọ̀. Ó kù yìí. Ibo ló ti bọ̀ yìí wọ́. Ibo ni wọ́n ti fọwọ́ ti tẹ ibo ló ti kọ́ bá ti tẹ. Ọ̀dọ̀ àwọn ìyá mi ọ̀sọ̀rọ̀ mọ̀ fi àwọn olóbìnrin gbọ́dọ̀ ọ̀làkùnrin ìlú ọ̀gbọ́n fúnra arúgbó àti bàbá ìlú òbí kéwòn. Ọ̀dọ̀ wọn lè rí tukọ́ tẹ̀mí. Ọ̀rúnmìlà ni. Ìṣọ́ Ọ̀rúnmìlà jẹ́ ló tẹ̀lé fúnpa àtàlùwà tẹ̀lé mọ́tà kó bá mọ́. Wọ́n gbọ́ èmi ò lọ́bẹ̀ ọ́. Ìgbọ́ wa gbọ́ o. Eléyìí náà lọ́pọ̀ lọ́pọ̀ ìdáwọ́ pọ̀lọ̀ àwọn olórí ọ̀gbọ́n lòdì sábà yẹ yàtọ̀ tìmọ̀lì pẹ̀lú mẹ́lẹ́mẹ́dọ̀ lákìlì mẹ́lẹ́mùdá. Ìwọ bí kò bá dé o, akáka lásà ọ̀tẹ̀wọ̀ yọpẹ mọ́lẹ̀ ọ̀tẹ̀wọ̀ yọpẹ mọ́lẹ̀. Olórí bá bá lọ́wọ́ ọ̀jọ́ délé bọ́ ọ̀fẹ́ lọ́wọ́ gbọ́ wẹ̀ náà. Àwọn náà máa kú dáná bá gbọ́dọ̀ mi. Àwọn náà kọjá dúdú pàdé jà wájà rẹ̀. Àwọn náà kúlẹ̀ kò dé. Lákẹ́ bẹ́ẹ̀ o. Èmi ní jọ lọ́wọ́ kọ̀ fi jọlẹ̀. Taniọ́. Èmi mọ̀ ní. Taniọ́ ta ló tẹ̀ ọ́ lódù. Èmi ò jí kùtùkùtù gbé bọ́ sí kúlà lùjá. Mo jẹ ọ̀jẹ̀jẹ̀ gbogbo